kú jẹ́jẹ́ àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé aṣẹ́yìn lọ́ba fún àánú àti oore ọ̀fẹ́ ńlá tí a rí gbà láti tún rí ọjọ́bọ̀ mìíràn nínú oṣù ìkeje, oṣù àṣepé. Àgbẹ̀yìngà Ọlọ́run aláàbò wa, ọba tó fi àánú dá wa sí. Gbogbo ìyìn àti ọlá ni fún orúkọ yín. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́bọ̀ ọjọ́ kẹrin oṣù keje. Àkòrí tí a ó gbéyẹ̀wò lénìí sọ wípé yóò sì rẹ́rìn-ín, yóò sì rẹ́rìn-ín. Àwọn àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí ìkejì ẹsẹ̀ ìkẹrin. Ìwé orin Dáfídì orí ìkejì ẹsẹ̀ ìkẹrin. Ẹni tí ó jókòó ní ọ̀run yóò rẹ́rìn-ín, Olúwa yóò yọ sùtì sí wọn. Nígbà tí a mú Bíbélì kíkà wa fún tòní nínú ìwé orin Dáfídì orí ìkẹtàdínlógójì ẹsẹ̀ ìkejìlá títí di ẹsẹ̀ ìkẹtàlá. Ìwé orin Dáfídì orí ìkẹtàdínlógójì ẹsẹ̀ ìkejìlá títí di ẹsẹ̀ ìkẹtàlá. Ènìyàn búburú di rìkísí sí olóòótọ́, ó sì pa eyín rẹ̀ keke sí i lára. Olúwa yóò rẹ́rìn-ín rẹ̀ nítorí tí ó rí i pé ọjọ́ rẹ̀ ń bọ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́bọ̀. Bí Ọlọ́run ṣe jókòó ní ọ̀run, ó ń darí gbogbo ohun tó ń bẹ lórí ayé, nítorí ayé ni àpótí ìtìsẹ̀ rẹ̀. Ìwé Àìsáyà orí ìkẹrìndínláàádọ́rin. Nínú ìwé orin Dáfídì orí ìkejì ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkẹrin, Bíbélì wípé nígbà tí àwọn ọ̀tá bá fẹ́ kọjú ìjà sí àwọn ẹni àmì òróró Ọlọ́run, ẹni tí ó jókòó ní ọ̀run yóò rẹ́rìn-ín. Ní ọ̀nà mìíràn, nígbà tí ẹnìkan bá halẹ̀ mọ́ onígbàgbọ́, Ọlọ́run yóò fi ẹni náà ṣe yẹ̀yẹ́. Tí ẹnìkan bá sọ wípé o kò ní ìgbéga, ẹni tí ó jókòó ní ọ̀run yóò rẹ́rìn-ín, nítorí ìgbéga kò wá láti ìlà oòrùn tàbí ìwọ̀ oòrùn, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run nìkan ni. Ìwé orin Dáfídì orí ìkarùndínlọ́gọ́rin ẹsẹ̀ ìkẹfà àti ìkeje. Tí dókítà bá ní kò sí ìrètí fún ọ̀rọ̀ rẹ, ẹni tí ó jókòó ní ọ̀run yóò rẹ́rìn-ín, nítorí ó ti yanjú ìwòsàn rẹ ní ẹgbẹ̀rún ọdún sẹ́yìn nípa ìnà rẹ̀. Ìwé Àìsáyà orí ìkẹtàléníàádọ́ta ẹsẹ̀ ìkarùn-ún. Tí ẹnìkan bá wípé o kò lè ṣe rere ní ayé, ẹni tí ó jókòó ní ọ̀run yóò rẹ́rìn-ín. Nínú ìwé Dìtàlórómì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹtàlá wípé ìwọ ó sì máa lékè sáà, ìwọ kì yóò sì jẹ́ ẹni ẹ̀yìn. Nígbà tí Ọlọ́run bá rẹ́rìn-ín sí gbogbo ìpinnu ibi tí èṣù ní lórí ayé rẹ, kò yẹ kí o sọkún o. Dípò rẹ̀, ó yẹ kí o máa yìn ín. Jésù ń sọ nínú ìwé Mátíù orí ìkẹfà ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Ta ni nínú yín nípa àníyàn ṣíṣe tí ó lè fi ìgbọ̀wọ́ kan kún ọjọ́ ayé rẹ̀? Àníyàn ṣíṣe rẹ kò ní yanjú àwọn ìṣòro rẹ o. Nígbà tí Ọlọ́run bá rẹ́rìn-ín, ó yẹ kí ìwọ náà máa rẹ́rìn-ín ni pẹ̀lú. Ó yẹ kí o máa fi àwọn afinisẹ̀sín rẹ ṣe yẹ̀yẹ́, kí o sì dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run tó dájú títí láé, pẹ̀lú àmọ̀dájú wípé Ọlọ́run ti yanjú ọ̀rọ̀ rẹ náà o. Má sọkún bí àwọn ènìyàn tí kò ní ìrètí o. Ọmọ ọba àwọn ọba ni ọ́ o. Bàbá rẹ ló ní ayé àti ẹ̀kún rẹ̀. Ìwé orin Dáfídì orí ìkẹrìnléníogún ẹsẹ̀ ìkíní. Torí náà kò sí ohunkóhun tí o nílò tí kò sí ní àrọ́wọ́tò rẹ. Ìwé Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà wípé ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́, ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. Nígbà tí o bá fi ìbéèrè rẹ hàn fún Ọlọ́run, ṣe pẹ̀lú ìdúpẹ́. Má wá sí ọ̀dọ̀ rẹ̀ bí ẹni tí kò ní ìrètí. Ìwé Jákọ́bù orí ìkíní ẹsẹ̀ ìkẹfà àti ìkeje wípé tí o bá wá sí ọ̀dọ̀ rẹ̀ láì ní ìgbàgbọ́, má retí pé ìwọ yóò rí ohunkóhun gbà lọ́wọ́ rẹ̀ o. Níwọ̀n bí Hébérù orí ìkọkànlá ẹsẹ̀ ìkíní ti sọ wípé ó sọ fún wa pé ìgbàgbọ́ ni ìrètí ohun tí a kò rí. A jẹ́ pé ìwọ o gbọ́dọ̀ wá sọ́dọ̀ rẹ̀ pẹ̀lú ìdúpẹ́, pẹ̀lú àmọ̀dájú wípé a ti mú ẹ̀bẹ̀ rẹ ṣẹ. Eléyìí ni ìpín onígbàgbọ́ o. Nítòótọ́ o, wọn kò ní gbé nínú ìbẹ̀rù bí kò ṣe nínú ìgbàgbọ́, nítorí òye nípa bí Ọlọ́run ṣe tóbi tó tí ó sì lágbára sí ni wọ́n mọ̀ ọ́n. Kókó ọ̀rọ̀ nígbà tí Ọlọ́run bá fi àwọn ọ̀tá rẹ rẹ́rìn-ín, kò yẹ kí ìwọ
kó o máa gbọ̀n jìnnìjìnnì níwájú àwọn ọ̀tá rẹ o. Ó yẹ kí o máa yìn ín, kí o sì máa rẹ́rìn-ín pẹ̀lú. Ẹ jẹ́ ká sọ pé bàbá mi, Ọlọ́run tó jókòó ní ọ̀run, tó ń fi àwọn ọ̀tá mi rẹ́rìn. Ọlọ́run, mo gbàdúrà wípé gbogbo àwọn ọ̀tá tí ó dìde, oore ọ̀fẹ́ láti lè máa fi wọ́n rẹ́rìn, kí n tilẹ̀ má ro nǹkan kan nípa wọn. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi ní oore ọ̀fẹ́ o, kí n lè gbẹ́kẹ̀lé ọ, kí n gbójúlé ọ, kí n sì fi ọ́ ṣe àtìlẹ́yìn mi láé àti láéláé. Olúwa yóò fún wa ní oore ọ̀fẹ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa comment, kẹ́dẹ̀ máa bá mi share kí àwọn ènìyàn lè jẹ àǹfààní ọ̀run ṣíṣe Yorùbá. Kí Olúwa kí ó wà pẹ̀lú wa. Ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.